Le voit bien au niveau du gain, c'est sur la ligne de j'étais fait pousser nous aussi dans les politiciens là de la dame. Et de ma pousse, moi je m'en pousse, mon fessier, non, ou bien politicien, c'est un idiote, c'est un idi problème ou de la nation. Et je m'en pas la pousse, non, si y a des boulons, la caille quand je cours, et y a des boulons, quoi, là, de la dame. Bah, y a une chérie là, d'être petit, mais pas un moyen d'aller, elle va faire caille d'avoir un ribé, elle m'a chauffonné, un politicien, ou bien il va faire qu'il y a eu, bah, d'un, il m'a fait que non, j'ai si, et il a long, on va en tirer à la fille, que non, j'ai si, et y'a l'oshi. Aye yin ti baje eyin na ti accept baye yin ti baje e wa fe pa gbugbu aye awon to ku je e be education won je e ba gbugbu e je mo won lowo e de stand sori e pe nkan ti o da yin na le fe keep moving lori o tojo meta ti mo se program oruko mi ni Saidi Remo tun ti de e ma binu pe tojo meta wa ni ki arin ni ajo kekere kan ni lori oro bo se ma dun bo se ma da na ni ko seni to be wa nse o en to lohun baba ti ran dodon ni ko je tori pe kini egbe ni fun eni ti a fi ran ti ko je bo pupo ni sin lo nitori owo sise won tori ife rin ajo mo ki lo je ko ri be ko ju wi pe emi na fe la iwo fe la se mo pe a le la latara otito yato si pe ka sharp si awon opolopo funra ayé ka ti bi ajiye ki yesu ogun nigbati awon prophet wa ti olohun da awon prophet wa wa si aye bi jesu alobi mo mother adam gbogbo won so olohun da ori kaloku ni da iya re won de gbeyanju go won je iya nile aye nkan ta fi mo prophet ni won fi ara da iya yen tori olohun lo ran won idi ogun yen na ni opolopo ku le lori a de dupe lowo olohun but awa prophet aye sin a tin wa ye awa ilo a fe ku mo be range ni mo ra mo ti lowo mo ti dolola ko se to fe ku mo a ba ti gbagbe oro jesu to so wi pe emi ti olohun fi so wi pe emi ni ma se beru olohun ba lo wi be tori pe kini en tolohun baba ti ranse o ma nti leyin ni a gbodo tara beriku olohun aba ma sanu wa ni e je mo fe break lowo yin politician kini won pe ni restructuring wele to ba pa ogbo eyan loselu te fe restructuring danu restructuring ma baye iran diran yin je ni lagbara olohun tori ke ati de po lori buruku ni e ready ati pa wa awa na de ready ati face yin tori pe ika ni eni bi ni olohun o de le si leyin o si gbogbo ara te ba ma mu o e le mura olohun mo ti ti wa olohun oba o ma ti wa leyin tori pe nkan daada la nfe ki lo nse eyan loselu te farabalẹ mo fe so fe eyan omo eniyan e ma je malu mo o gbogbo eyan mo yoruba ibi to de ogo yin mo niyan o ibi ti won de ogo yin mo niyan te ba fe gbo otoro latara pe te ba notice e ri pe igba ton ri pe eja fe mata won se eja ni eja tita won se ni awon gogo kakiri gbogbo Nigeria won se olohun awon to ni eja sin ton ta eja sin ara ni won tori pe won ore ja ko jade dada ijoba lo wa ndi gbogbo e o ijoba won lu agbara yen pe awon ni agbara yen won de ma fi je wa ni gbogbo eni alagbara to ba ma fi agbara je wa ni ya olohun wo lai gbeyin farao olohun bo olohun se gbeyin farao yen na olohun fi gbeyin awon na nitori pe ika ni won odaju eyan ni won e wa wa freedom e fe ka gba omi ni ra ile yoruba e wa wa restructuring to je pe owo yin fun ara yin le fi ba ilu yen je ilu o ba je ilu tuba o tu se o lowo ejo ejo lowo ninu ni ti ba se teyan oloselu atawon oba eke atawon odale yan to je omo yoruba eyin na ma wo won ran omo yoruba tako omo yoruba gbogbo rally ti won lo kaakiri awon omo yoruba kan wa ton se ton je informant nbe nje o ye ko ri be won o se ran fulani lo si ibi ti awon ero wa ke ye kan mu kan le yanju edanu omo yoruba na wa nlo si ra won so da won ti mo pe ta ba mu wa ni le se won ni nkan kan ma jo lai pe ojo omo yoruba ojo wo la fe bo ninu ote ojo wo la fe bo ninu yagan ojo ogun la fe bo ninu idamu ta wa nitori pe kini opolo awon kan bayi eyin lo wa ko si niwaju rara opolo awon kan ti e ri nkan kan ro rara nitori pe to ba nsoro eyin ti won bayi lo ngba lo idi ni pe eni abini leni jo o sese ko je pe awon obi to bi won na won ni lakaye to lawon na o se logbon kankan ti obi ba to bi e to ba ni lakaye dodon ni ori ti omo na o ma pe dodon ni nje wa wo se bi le se nlogan ton ba ti e so fun afoju pe se bi le se nlo so te lorun o ma ni rara ni ton ba so fun odi ti o gboran pe se bi le se nlo so te lorun o ma ni rara ni idi ni pe ki n se arun oju rara ki n se arun imu gbogbo nkan ti bàjẹ́ tán àwọn tán pera wọn lóṣèlú especially apc tán kóra wọn jọ tán sọ pé gbogbo olóṣèlú la kópa àti pdp o àti kan ní o àwa kò ṣòṣèlú nítorí pé kíni kò sí dáadáa kan nínú ọmọ ẹlẹ́dẹ̀ bẹ́ẹ̀ ni kò sí mi ò jẹ́gbẹ́ kan nínú ọmọ ajá ìkájọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòṣèlú sìn ẹ wá ń pariwo restructuring o restructuring torí ẹ ti mọ̀ pé tá a bá ti gba freedom gbogbo àwọn nǹkan àlùmọ́nì wa tẹ́ ń kó lọ láti ilẹ̀ yorùbá kò ní wà entitled sí yín mọ́ àwọn dọ́là àṣẹ lọ ń rù lọ sọ́hun kò ní sáàyè ẹ mọ́ torí pé ẹ fẹ́ kó dáa àríjẹ nídi ìbàjẹ́ àdánù kan jẹ́ ó lè wọ̀ bí a ń bayé ẹ̀yin politician jẹ́ òun lẹ ṣe dúró sídìí ọ̀tẹ̀ òun lẹ ṣe dúró sídìí kó má dáa mo wá gba lẹ́dùmọ̀ rẹ̀ lénìí mo gbà á lọ́wọ́ ọlọ́run lénìí mo bẹ ọlọ́run ọba gbogbo ẹnikẹ́ni tó bá ti ń dábàá pé ilẹ̀ oòdùà kò ní gba òmìnira onítọ̀hún ọlọ́run àbá gbé àìsàn pamọ́ sínú ayé ẹ̀ tìrantìran àìsàn yẹn á máa gbẹ̀mí wọn ọlọ́run àbá gbé ìdààmú sínú ayé wọn tó yẹ pé wọ́n á máa sìn tán fi ní rojú ráyè láti takò àwọn ọmọ yorùbá mọ́ lẹ́dùmọ̀ rẹ̀ bá mi sọ́dà ṣe bí mo ṣe wí yẹn àṣẹ kílódé now ẹ wá fi màálù dọdọdọdọdọ agbọdọ jẹ màálù gbogbo ọ̀nà lẹ ń wá kẹfìta màálù màálù ò fi gbogbo ara tàmọ́ torí pé àwọn ọmọ yorùbá kan ti gbọ́n àwọn yorùbá kan ti gbọ́n àwọn ọmọ yorùbá kan ti ní làákàyè débi pé àwa kan ò jẹ màálù mọ́ mi ò jẹ màálù mọ́ sí kì í ṣọ̀rọ̀ oṣù mẹ́fà sẹ́yìn ni mo ti fi màálù sílẹ̀ tí mi ò jẹ alihamudulilayi ibi tó de ògo yín mọ́ nìyẹn o ẹ̀yin ọmọ yorùbá ẹ fúnra o
ya ba fe se party ma lu ni e de ngbo ti fulani so yi pe ile yoruba lo nse party ju ile yoruba lo njeje ku jeju awon alai mora akin dani dani kan to jo mo yoruba mo ale kan won de se duro lori pe ko si nkan to kan mi won tin ba ri ni ma je ibi to de ogo re mo niyan o ton je ko tete buyo to ba le nikan to go e fe buyo laarin yin to di pe buyo ri ti e gba body ijoba wa ran awon sas o ba wa ran awon eyan kan lo pa njo se bo se ko ri niyan won de npe won de so pe one nigeria gbogbo awon de mba ye eyan mo yoruba je e de se pariwo na one nigeria to ri pe won ti ri awon bi kan kan to ti ri pe won ni agbara ton ba so aye ma gbo won ti fowo di won lenu won wa fi inflex awon eyan won wa fi je awa to ku niya won ni ki tribe ma gbe nkan to nsele nje ri bi gba to yansin awon newspaper won ma ti da si wa a ma dupe lowo olohun awon na ma ti n gbe nitori pe won ti ri pe oro ma pada beyin yo awon loselu yi nje igba ti farao fe parun nje mo pe farao ko gba rara ko gba pe dodon ni o ma gbe mi mose ni se ko gba ko n fe parun ni awon igba to olohun fa julo han kan e mo ye odun to lo ninu omi kan to ri oku ewu jade olohun ba nbe oba adake dajo mo mo ko olohun ba ma da seriya fun gbogbo eyin ka won yin kilo wa de kilo de now eyin e je ka wo waju wo ka wo boya lerun waju e je ka wo eyin boya ri nkan fe yin ti gbogbo eyin lo selu yi e wa so pe dododo afi ta ba ri bi lo afi te ba je wa maye now won mu wakili odaran to npa ni won mu wa si police station ni lu oyo awon to mu odaran wa e de ti won mole e de fi odaran le ko ma lo nje mo yi eni ti odaran yen ti pa e wa so wi pe olopa ore wa ni ah rara o rara o looto omo ko wa ninu won ton le soro nitori pe kini ko sen to fe ku amo ah rara o o ti foju won de gbangba ni pe eleyi ki se won nigeria ikala won eleyi kan fi won nigeria se fun wa olorun ba ju yin lo nje je ka tv sana ki yesogun eyin na e ma wo gugu awon to tin je olori latojo yi to tu si duro sibe pe rand yen na la ma je ko ni lo sisale odo nbe nilu to le se olori be ni awon abiyamo olotito nbe nilu to le se olori nje mo ye odun modun to tin pa olotito olododo nilu yi nile gbogbo eni ba ti fe se rere awon loselu wa dowo bo won ma ni kan lo pa won ma gba emi edanu oju awon kan o de ti la tan ba ti wa fe se idibo won ma wa pe 2000 leyin lowo 2000 ojo kan iya odun merin eyin awon kan na awon olori ibu kan na won de si ma gba mo ti ra awon kan ni social media mi to je pe won je APC won ma nyo mi wo won ma se bi pe awon ori ni o gbogbo won patapata ni mo mo awon kan na wa ni contact mi to ma yo gbogbo information mi wo mo mo gbogbo won patapata mo kan wo won ni e wo emi ma se rally temi o ni May 27 olohun oba ko ni je ki nkan kan da duro nitori pe eyin elegbe mi eyin daddy mi eyin mommy mi gbogbo eyin ti di toko lati ojodu bega titi demo wi titi demo wi ehe ni mo ti be se rally yen peaceful rally ni amo iwo ti ijoba ba ran ni information pe ko wa mu pass wale a reti iwo na ki iwo na ma bo laye atalafia awa na nbe nile dada a nbe nile tigbidigbi lara awon gbaju awon eyan wa to ma wa a ti so fun awon isokan mo odua a ti so fun awon arale baba sunday mi pe awa reti yin ni bi rally o won de ni awon ti se tan lati darapo mo wa lojo na so eje ka jo fowo so wopo ka ke gba jari lori nkan to ndun wa afẹ ominira ni ominira nigeria yin afẹ mo we don't want nigeria again in case you don't hear yoruba we don't want nigeria again we want our whole Oduwa nation because the sufferingness is too much iro ni awon loselu yin pa fun wa enu won de dun yeah we take the corruption I will give you rice olori ibu ni won nitori pe kini se rice na fun irandirandirun awon omo won nibi to ka awon omo won pa mo si e ri pe osikala wa ara ero banta banta ba yen o paro banta banta pe omo 69 lohun tori pe o fe lo du ipo o fe lo je ipo o fe lo se lori ti particle ku leyin lori awon omugo awon odidirin kan won de sin tele e de sin tele pe e de se gba ko won lo le se o ni kini kan yoruba no nkan te ba mo boya e mo ni tinubu ki se olori wa o ki se olori wa nile yoruba oloselu ni e understand oloselu lasan ni title de ni nkan ton pe ni politician e ba wo le je ka tan ra wa je gbogbo awon oni buhari oni kan won ki se olori wa be ni te ba fe gbo e lo ma gbo won ki se olori wa o tori pe won wa ni ipo oselu won de je ni ta fo kan tan lai mo yi pe olohun oba loba to se fi okan tan je won gbe wa subu oju wala amo asubu oro wa yoruba da bi oro agbo to fe yin ni to ta di meyin agbara lo mo lo mu wa ki tun se agbara nkan ba se mu agbara dani la mu ogbon dani la mu oye dani enikan ki gbo tan le ledumo re se da awon alagbara dide lori oro yoruba nation papa mi kalo oro nbo ni get that game of liar is over in yoruba nation iyen ni pe gbogbo ere ori itage okuro o ti dopin gbogbo ere ori itage eyin okuro o ti dopin I will do this e ti lo enterize e ti lo enter e de fe se wa lore e ti lo enterize awon didirin bi ti yin kan ton gbe fila ton je ninu iya won de ntele yin tori pe kini awon ton tele eyin okuro ton tele eyin ka politician won ti mo tele pe eyin won o le da e lo ma wo gbogbo omo ton bi e ri pe dada da na ni gbogbo omo won e ma wule je ka dara wa laamu emi ni ma se beru si oluwa wi ohun la wa tele o a de mo pe awon ma ja ti wa lajaye ni be ni eyan pa iro bata banta to yen
e de sin tele iro laye fe aye ko fu oto mo e ma wa wo gbogbo awon ton bu wa lori social media ton se atako wa nitori oto oro ta nso e ma je ka wo ti won o e ti gba be pe olori buruku ni won ma sanfare ni won iran olori ibu na ti jade iran osi na ti jade o de se kan jomo ale ile yoruba lati ma fi discourage awon eyan ti wa awon e je ka face ti wa o e je ka koju si bi ta nlo ko se nto wule n seju sero mo nsin gbogbo wa ronpata lati mo bi ta ma koju si sebi woli so sebi woli ni tv joshua ko to be se ni so isoku so to be se soro ponu lenu tv joshua is not a nigerian man he's from south africa so e so mo ko lo joko je jo fun tv joshua ko lo joko je je ko re fara re bale lai je be gbogbo nkan to so pe official yen ko yen wiwo bale ni ti o ba sora tori pe kini aye ko ni si fun tv joshua ni le yoruba o nitori pe alakoko omo ale ni kin se eyan wa nbi south africa lo ti wa e de wa ba wa kilo fun ko joko ara e je je ti woli 419 lo nu fe wa se nbi bayi ko ra fara bale be si se 419 tori pe o ti je lo ready o si lawon ero leyin lawon omugo bi ti e leyin so ko ra duro lori yen ko ma soro lori yoruba nation o lai je be yo kan di ninu yo e fara bale so fun tv joshua pe ti o ba sora ti o ba ja enu lori oro yoruba nation to ki se omo yoruba na lakoko ki se woli olohun kan lo ranse to nje yen o to ba ye po olohun lo ranse ni o gangan fun ara e lo ye ko lead ya wa pe o ya ogun ti ya o te ti ya mo ki se omo yoruba ko si nkan to kan lori oro odua nation ko de ri nkan ko ri nkan kan ninu iran ti bi joshua nbe laye ma gbagbe nigbati covid-19 ton fe paro covid-19 ko ba yin so pe ro ni o ti bi joshua nbe nigbati ton introduce orisirisi ton se lockdown orisirisi eyin na mo bo se nlo eyin na mo be se nke ori mi eleda mi o eh ki lo ba ti bi joshua nje ni ba wa mo ko nfe tori ti bi joshua ko gba church re lo ejo tori tolohun keni kankan keni gbogbo eyin alawo eke te n ba mi so lori facebook lori whatsapp ifa mi ti mo dale ni o so pe yoruba nation o ni lati kini kan babalawo yin o daju o le won bi ani tori te ba ri waju gan lai ti e dafa e ma mo pe yoruba nation o ma sese yoruba nation ma sese e fe e ko yoruba nation ma sese nibi nitori pe kini ibi ton ba gbin gisi ni gi tin wu bi kan de wa ti je pe won ki gbin gisi to je pe iyanu ni oro ise olohun ba ohun lo mu gbogbo awon eyan pataki lawujo lati dide lori oro yoruba nation si je ti mo pe awon oyibo mo ti e ti national flag nigeria o ti e work mo national flag Oduduwa, on lo exist lowo lowo. Definitely, we have our own right to collect our freedom. So we don't want Nigeria again. Nigeria is a bad country. And those politicians, they are just bad people. They are a criminal, they are a murderer. They can kill anybody at any time. That's their work. To lie is their work. So our fair Romo, the fair to get money to the o to get. You bad nation, Nikoti Afe. You bad nation, Nikoti Afawasi. You bad nation, Nikoti Teruto money to the Pekini. I want bad, like your jaw, la, one multi wada. Kyo jaw, la, one multi was strong. I want to leave Jacuja Bojola, one multi waje. Gbogbo ẹni tó bá dẹ̀ ń fẹ́ kí ilẹ̀ yorùbá kó sun kó da ọlọ́run á jẹ́ kí ilẹ̀ yìí sun àwọn ọmọ wọn ọlọ́run á jẹ́ kán jèrè ọmọ wọn ẹ fà wọn oníjẹkújẹ lẹ àbọ̀ wa bá ní ọ̀rọ̀ wọn ṣèbọ̀ ọlọ́run ọ̀rọ̀ tó fọmọlúàbí o ó ti yí ọlọ́gbọ́n ẹ pàdé mi lórí whatsapp mi page mi pe ẹ lọ sórí page mi ẹ rí nọmba mi nbẹ ẹ má wulẹ̀ kí mi hello ẹ má wulẹ̀ kí mi hi ẹ kọ̀ rọra dá orúkọ yín kí n lè sèfù nọmba yín kẹ lè má wà àwọn kankan lórí status wa láti lè máa fi dá yín lójú pé nǹkan lọ lórílẹ̀èdè yìí o nǹkan burúkú kan ṣẹlẹ̀ táwọn olóṣèlú ń pamọ́ fún yín tàn jẹ́ kẹ rí tó yẹ pé information yẹn tó bá ti tì àwa lọ́wọ́ àwa máa fi sí status tẹ bá fi sórí facebook nǹkan tó máa sọ fún ni pé ó gbé against community àwọn náà ti ń ṣe olóṣèlú òṣèlú ni gbogbo ẹ pátápátá so òun lájẹ́ sọ pé ẹ máa bọ̀ níbi tí ẹ ti lè rí tẹ bá dẹ̀ lọ sí instagram mi báyìí sìn látànà wọn jẹ́ rí nǹkan post nítorí pé ọ̀rọ̀ oòdua nation ni nǹkan tí mò ń sábà post ní gbogbo ìgbà ǹjẹ́ olóṣèlú ṣe rí gbogbo ọgbọ́n tó ń dá àmọ́ gbogbo ọgbọ́n tí fara òdá ó padà ọ̀rọ̀ padà bẹ́yìn yọ fún ni o omi náà ló padà sí ẹja jiná ẹ má yẹ ká foyà ẹ má yẹ ká bẹ̀rù tọlọ́wọ́n ba láṣẹ nọ́mbà mi wà lórí page mi bẹ̀yẹn ẹ kọ̀ dárúkọ yín straight kí n ṣe fẹ́ má rò mí lẹ́jọ́ ẹ má sọ kankan ẹni tó bá fẹ́ support mi ẹ tó bá fẹ́ support mi ẹ kọ̀ sọ fún mi nǹkan tẹ́ fẹ́ fi support mi kẹ́dọ̀ yẹ kí n gbégbé sẹ́ lórí ẹ ẹ ṣe mo dúpẹ́ ọ̀rọ̀ yín kò ní dàrú ara kò ní níyín gbogbo ẹ̀yin tẹ́ ń support Oduwa Nation ẹ jọ ẹ má jẹ́ kó rẹ̀ yín o nítorí pé ìgbìyànjú náà làwa náà ń gbà àwa náà ń gbìyànjú ni agbèrè àwa síta kò sí sponsor kò sí kankan ìwọ̀n bá àwọn nǹkan tá à ń rí àtọ ọlọ́run ọba tó tún bùkún àwa náà látara iṣẹ́ ọwọ́ wa náà la fi ń gbé gbogbo ẹ̀ ojú kò ní tiyẹn ṣe mo dúpẹ́ ǹjẹ́ mo tún sọ nígbà kan sí pé ẹ kú ìmúra rally mi 27 May inú oṣù tí a wà yìí ó máa ṣeéṣe ó ti ṣeéṣe ẹ tú yáyà jáde ẹ jọ nǹkan tẹ́ ẹ bá ní mi ní kẹ gbé bọ̀dá ni o nǹkan tẹ bá ní gẹ́gẹ́ bí nǹkan jagunjagun ẹ jẹ́ kó wà lára yín tẹ bá dọ́dọ̀ mi ẹ jẹ́ kí n mọ̀ kò séwu kò sí nǹkan kan torí a kì í mọ̀ ibi tí ẹni rẹ wà láti fẹ̀hónú ẹ̀ hàn làwọn ẹni bí náà wà tán ṣiṣẹ́ fáwọn olóṣèlú so gbogbo yín pátápátá tẹ́ ń bọ̀ ní rálì mi ẹ múra dáadáa ní ìwọ tó bá ní nǹkan tó lè fi múra mọ́lọ́run dání má wọrí bó jẹ́ nǹkan òrùka kékeré lórí ìgbà má wọrí ọlọ́run á ṣètò rẹ̀ fún ẹ ìyẹn náà ṣètò gbogbo ìyẹn náà sílẹ̀ lọ́wọ́ a máa sọ ìdí ni pé àwọn olórí ibú wà àwọn ẹ̀ka èèyàn wà so àwọn náà àwọn tó bá sọ pé orí wọn dàrú tó bá sọ pé àwọn ya wèrè ẹ kàn jẹ́ kí n mọ̀ yín pé èmi lágbájá o mò ń bọ̀ ní rálì ẹ so dà àti mojú ara wa tẹ́lẹ̀ ká tó kóra wa jáde má sọ bí tí gbogbo yín ti máa pàdé mi pé èmi lágbájá mò ń bọ̀ o má dẹ̀ ti mọ̀ pé ìwọ ń bọ̀ so dà òní dàbí suspect láàrin wa àwọn tí ò bá dẹ̀ yẹ ká mọ̀ náà báwọn máa darapọ̀ mọ́ wa ẹ lè wá kò sí wàhálà àmọ́ ìrìn ní ìrìn tó mọ́ àti ìrìn tó yẹ ọlọ́run kò ní jẹ́ ká jàjà ká mo sìmẹ́ǹtì o so ẹ rọra ṣe kó ní kálukú ṣe jẹ́jẹ́ kẹ́yẹ́ ká dára fígun òtòlótó kí gbogbo nǹkan lè rí bó ṣe yẹ kó rí ó dàbọ̀ for now.